Jẹ́nẹ́sísì orí 49 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 23. Jákọ́bù sì pe àwọn ọmọ rẹ̀, ó sì wí pé, ẹ kó ara yín jọ, kí èmi kí ó lè wí ohun tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín. Ẹ kó ara yín jọ kí ẹ sì gbọ́, ẹ̀yin ọmọ Jákọ́bù, kí ẹ sì fetí sí ti Ísírẹ́lì bàbá yín. Rúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi, agbára mi àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti tayọ agbára. Ẹni ríru bí omi ìwọ kì yóò lè tayọ, nítorí tí ìwọ gun orí ẹni bàbá rẹ, ìwọ sì bàjẹ́, ó gun orí àkéte mi. Símónì òun Léfì, arákùnrin ni wọ́n, ohun èlò ìka ni idà wọn. Ọkàn mi, ìwọ má ṣe wọ ìmọ̀ wọn nínú àjọ wọn. Ọlá mi, má ṣe bá wọn dàpọ̀, nítorí pé ní ìbínú wọn, wọ́n pa ọkùnrin kan, àti ní gìrìmákáyì wọn, wọ́n já màlúù ní pàtì. Ìfibú ni ìbínú wọn, nítorí tí ó rorò, àti ìkáàánú wọn, nítorí tí ó ní ìkà. Èmi ó pín wọn ní Jákọ́bù, èmi ó sì tú wọn ká ní Ísírẹ́lì. Júdà, ìwọ ni ẹni tí àwọn arákùnrin rẹ yóò máa yìn. Ọwọ́ rẹ yóò wà ní ọrùn àwọn ọ̀tá rẹ. Àwọn ọmọ bàbá rẹ yóò foríbalẹ̀ níwájú rẹ. Ọmọ kìnìún ni Júdà, ọmọ mi, ní ibi ọdẹ ni ìwọ ti gòkè. Ó bẹ̀rẹ̀, ó bá bí kìnìún àti bí ogbó kìnìún, ta ni yóò lè dìde? Ọ̀pá aládé kì yóò ti ọwọ́ Júdà kúrò, bẹ́ẹ̀ ni ọlọ́fin kì yóò kúrò láàrin ẹsẹ̀ rẹ̀, títí Ṣílò yóò fi dé, òun ni àwọn ènìyàn yóò gbọ́ tirẹ̀. Yóò máa so ọmọ ẹṣin rẹ̀ mọ́ ara àjàrà, àti ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ mọ́ ara ayò àjàrà. Ó ti fọ ẹ̀wù rẹ̀ nínú ọtí wáìnì àti aṣọ rẹ̀ nínú ẹ̀jẹ̀ èso àjàrà. Ojú rẹ̀ yóò pọ́n fún ọtí wáìnì, eyín rẹ̀ yóò sì funfun fún wàrà. Sebulónì ni yóò máa gbé èbúté òkun, òun ni yóò sì máa wà fún èbúté ọkọ̀, ìpìlẹ̀ rẹ̀ yóò sì dé Sídónì. Isakari ni kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó lera, tí ó dùbúlẹ̀ láàrin àwọn agbo àgùntàn. Ó sì rí i pé ìsinmi dára, àti ilẹ̀ náà pé ó wuni. Ó sì tẹ èjìká rẹ̀ láti rẹ́run, òun sì di ẹni ìsìnrú. Dáánì yóò máa ṣe ìdájọ́ wọn, àwọn ènìyàn rẹ̀, bí ọ̀kan nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì. Dáánì yóò dàbí ejò ní ẹ̀bá ọ̀nà, bí paramọ́lẹ̀ ní ọ̀nà, tí bu ẹṣin ṣán ní gìgísẹ̀, tó bẹ́ẹ̀ tí ẹni tí ó gùn yóò fi ṣubú sẹ́yìn. Èmi ti dúró de ìgbàlà rẹ, Olúwa. Gádì ọwọ́ ogun ni yóò kọlù ú, ṣùgbọ́n òun lé wọn. Láti inú Áṣérì wá oúnjẹ rẹ yóò lọ́ràá, òun ó sì máa mu àdídùn ọba wá. Náftálì lé abo àgbọ̀nrín tí ó lè sáré, ó fúnni lé ọrọ̀ rere. Jósẹ́fù lé ẹ̀ka eléso púpọ̀ ní ẹ̀bá kànga, ẹ̀tún ẹni tí ó yọ sí orí ògiri. Àwọn tafàtafà bà á nínú jẹ́ pọ̀ jù, wọ́n sì tafà sí i, wọ́n sì kórìíra rẹ̀. Ṣùgbọ́n ọrùn rẹ̀ jókòó lé agbára, a sì mú apá ọwọ́ rẹ̀ lára lé. Láti ọwọ́ alágbára Jákọ́bù wá, láti ibẹ̀ lé olùṣọ́ àgùntàn òkúta Ísírẹ́lì, àní láti ọwọ́ Ọlọ́run bàbá rẹ̀ wá, ẹni tí yóò ràn ọ́ lọ́wọ́, àti láti ọwọ́ Olódùmarè wá, ẹni tí yóò fi ìbùkún láti òkè ọ̀run bù sí fún ọ, ìbùkún ọ̀gbun tí ó wà ní ìsàlẹ̀, ìbùkún ọmú àti ti inú. Ìbùkún bàbá rẹ ti ju ìbùkún àwọn bàbá ńlá mi lọ, títí dé òpin òkè ayérayé wọ̀nyí. Wọn ó sì máa gbé orí Jósẹ́fù àti ti àtàrí ẹni tí a yà sọ́tọ̀ láàrin àwọn arákùnrin rẹ̀. Bẹ́ńjámínì ni yóò máa fàníyà bí ìkòkò, ní kùtùkùtù ni yóò máa jẹ ẹran ọdẹ rẹ̀, àti ilé àṣálẹ́ ni yóò máa pín ìkógun rẹ̀. Gbogbo wọ̀nyí li àwọn ẹ̀yà Ísírẹ́lì méjèèjìlá. Èyí ni bàbá wọn sì sọ fún wọn, ó sì súre fún wọn, olúkúlùkù bí ìbùkún tirẹ̀ yóò súre fún wọn. Ó sì kìlọ̀ fún wọn, ó sì sọ fún wọn pé, a ó kó mi jọ pọ̀ pẹ̀lú àwọn ènìyàn mi, ẹ sin mí pẹ̀lú àwọn bàbá mi ní ibojì, ní ihò tí ó ń bẹ ní oko Éfrónì ará Hítì, nínú ihò tí ó ń bẹ nínú oko Mápélà tí ń bẹ níwájú Mamre ní ilẹ̀ Kénáánì, tí Ábúráhámù rà pẹ̀lú oko lọ́wọ́ Éfrónì ará Hítì fún ilẹ̀ ìsìnkú. Níbẹ̀ ni wọ́n sin Ábúráhámù àti Sárà aya rẹ̀, níbẹ̀ ni wọ́n sin Ísákì àti Rèbékà aya rẹ̀, níbẹ̀ ni mo sì sin Léà. Lọ́wọ́ àwọn ọmọ Hétì ni a ti ra oko náà ti òun ti ihò tí ó wà níbẹ̀. Nígbà tí Jákọ́bù sì ti parí àṣẹ ipa fún àwọn ọmọ rẹ̀, ó kó
ẹsẹ̀ rẹ̀ jọ sórí àkéte, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, a sì kó o jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀.